Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ayérayé ọba tó pọ̀ nípa àti agbára. Kábíyèsí bàbá. Ẹgbẹ́ ọ̀gá gba ọpẹ́ wa. Àmín Jésù. Ẹ̀mí mímọ́ gba ìyìn wa. Àmín Jésù. Ọlọ́run a dúpẹ́ fún yín. Ṣé bàbá? A yìn ọ́ lógo fún ọjọ́ kẹta ìrìn àjò yìí. Olúwa ṣé o. Torí pé ó dábìrà láṣálẹ́ yìí. Olúwa ṣé o. Torí pé ó máa yà wá lẹ́nu. Ó máa dójú ti òkùnkùn. Ó máa bà iṣẹ́ ọwọ́ wọn jẹ́. Ayérayé gba ọpẹ́ wa. Àmín Jésù. Nítorí ó dójú ti àwọn alágbára ibi òkùnkùn. Olúwa. Ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa. Àmín Jésù. Ayérayé à ń tẹ̀síwájú máa bá wa lọ. Àmín Jésù. Gbogbo ọ̀rọ̀ tá ó sọ lẹ́ni Olúwa yà á sí mímọ́. Àmín Jésù. Gbogbo ọkàn kọ̀ọ̀kan tí ó bá wa rìnrìn àjò yìí Ẹlẹ́dàá yà wá sí mímọ́. Àmín Jésù. Alágbára yà wá sí mímọ́. Àmín Jésù. Ẹ jẹ́rìí ara yín. Àmín Jésù. Mo ní ẹ jẹ́rìí ara yín. Àmín Jésù. Ẹ jẹ́rìí ara yín. Àmín Jésù. Ẹ jẹ́rìí ara yín. Àmín. A bá gbogbo ẹ̀mí ẹ̀rù a bá wọn wí lówùúrọ̀ yìí lákòókò yìí gbogbo àsìkò tó wù kó o máa gbọ́ mi. Lórúkọ Jésù ẹ̀mí ẹ̀rù nínú ayé mi nínú ayé rẹ̀ ó yá jáde. Àmín Jésù. Ẹ̀mí ẹ̀rù lórílẹ̀ yìí ó yá jáde. Àmín Jésù. Olúwa gba gbogbo ògo. Àmín. Níparí rẹ̀ láàrin rẹ̀ wàá rí tiẹ̀ ṣe. Àmín Jésù. Mo lóò máa rí tiẹ̀ ṣe. Àmín Jésù. Margaret James wàá rí tiẹ̀ ṣe. Àmín Jésù. Bọ́lá Ọlájókòó wàá rí tiẹ̀ ṣe. Àmín Jésù. Ògo yín ò ní wọ mi. Àmín Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dé tẹ́ ẹ wà nínú ibẹ̀ yẹn lórúkọ Jésù ẹ ó rógo lò. Àmín Jésù. Wọ́n tó rí ọ̀rọ̀ yẹn ṣá wàá rógo lò. Àmín Jésù. Wọ́n tó pín ọ̀rọ̀ yìí wàá rógo lò. Àmín Jésù. Ayé ò ní rí ẹ mú. Àmín. O ò ní sọnù. Àmín. Jésù náà agbára wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Olórin yẹn sọ pé kì í ṣe mi mọ́. Má ṣe kì í ṣe agbára wa, kì í ṣe títóbi àwa, lẹ́yìn dára sí o bàbá. Kì í ṣe. Kì í ṣe ká má ṣe, kì í ṣe agbára wa, kì í ṣe títóbi àwa, lẹ́yìn dára sí o bàbá. Kì í ṣe mi mọ́. Má ṣe kì í ṣe agbára wa, kì í ṣe títóbi wa, lẹ́yìn dára sí o bàbá. Ó ti sọ pé títí láéláé lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ̀. Títí láéláé lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ̀. Títí láéláé lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ̀. Títí o. Títí láéláé lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ̀. Títí láéláé lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ̀. Títí láéláé lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ̀. Ó ṣe àrí àánú gbà. Ẹ ṣe àrí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Ẹ ṣe bàbá. Ẹ ṣe àrí àánú gbà. Ẹ ṣe àrí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Ẹni àjẹsànà gbà. Ó ti kú ó ti lọ. Ẹni àjẹsànì o. Olùdọ̀là bàbá ríra wọn. Ẹni àjẹsànà gbà o. Ẹni àjẹsànà gbà. Wọ́n ti kú ó ti lọ. Ẹni àjẹsànì o. Olùdọ̀là bàbá rí wọn. Gbogbo bì. Kò bá nǹkan kan lọ́rìn.
gba nǹkan kan lọ́wọ́ wa. Ó ti dá wa sí o. Ó gba nǹkan kan lọ́wọ́ wa. Gbọ́ mi, ìwọ tó ń gbọ́ mi lálẹ́ yìí, mo ló máa rí àánú gbà. Àmín Jésù. Mo ní ìwọ tó ti wọlé yìí, wàá rí àánú gbà. Àmín Jésù. Mo kí gbogbo ènìyàn pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ ó rí àánú gbà. Àmín Jésù. Ades wàá rí àánú gbà. Àmín Jésù. Felicia wàá rí àánú gbà. Àmín Jésù. Francis Deni wàá rí àánú gbà. Àmín Jésù. Olúṣọ́ Felix wàá rí àánú gbà. Àmín Jésù. Ọmọ́táyọ̀ Ayọ̀ọ́lá ògo rẹ̀ á fọ̀hún. Àmín Jésù. Ẹ jẹ́ á máa lọ sínú àkókò tèní. A ò fẹ́ gbára wa lákòókò rárá torí àwọn ibi tí a fẹ́ yà ó pọ̀ díẹ̀ ṣùgbọ́n lórúkọ Jésù ogun ọ̀run á mú wa yabẹ̀. Àmín Jésù. À á sì ra àánú gbà. Àmín Jésù. Gbọ́ mi, gbogbo ọkàn tó ń gbọ́ mi, sáré gbàdúrà yìí. Olúwa. Ohun tí máa dáwọ́lé tí máa parun lọ́jú rẹ Ọlọ́run, ẹ̀mí má jẹ́ ń dáwọ́lé. Àmín Jésù. Ọlọ́run ìpè o, ó yá sọ́dàdúà níbi tó wà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ Olúwa. Orúkọ tí máa dáwọ́lé. Gbogbo tí máa dáwọ́lé tí máa parun. Máa parun. Olúwa máa jẹ́ dáwọ́lé. Orúkọ Jésù máa jẹ́ dáwọ́lé. Orúkọ Jésù máa jẹ́ dáwọ́lé. Orúkọ tí máa dáwọ́lé tí máa parun. Ẹ̀mí mímọ́ orúkọ Jésù máa jẹ́ dáwọ́lé. Olúwa máa jẹ́ dáwọ́lé. Olúwa máa jẹ́ dáwọ́lé. Jésù Olúwa wa. Àmín Jésù. Orí àkọlé tó orí ń bẹ̀ yẹn lénìí. Àwọn kan máa dáwọ́lé ìparun. Wọ́n dẹ̀ máa parun. Wàá tún sọwọ́ àgbàdua. Olúwa, ohun tí màá dáwọ́lé àbí iṣẹ́ ikú tá a máa rán mi tí màá parẹ́. Olúwa má mà bá ń jẹ́ ń bá wọn jẹ. Iṣẹ́ ikú tá a fẹ́ gbélé mi lọ́wọ́. Ẹ̀mí máa jẹ́ ń bá wọn jẹ. Ó jẹ́ gbàdúrà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọlọ́run alágbára wo kíkọ́ wákàtí wọ̀nyí kú tí wọ́n á jẹ́ Ọlọ́run alágbára wo kíkọ́ wákàtí wọ́n jẹ́ bá wọn jẹ́ Olúwa Ọlọ́run alágbára iṣẹ́ ikú tí wọ́n á dáwọ́ lé. Iṣẹ́ ikú tí màá dáwọ́lé tí màá jẹ́. Ọlọ́run alágbára tí wọ́n á jẹ́ Olúwa má jẹ́ bá wọn dáwọ́ sí. Olúwa má jẹ́ bá Bàbá yẹn gbàdúrà. Orúkọ Jésù má jẹ́ bá wọn lé. Orúkọ Jésù má jẹ́ bá wọn lé. Jésù Olúwa wa. Àmín Jésù. Àwọn kan wà láyé yìí. Àwọn èèyàn kan wà láyé yìí. Wọn ò ní mọ ìbẹ̀rẹ̀ ogun. Ṣùgbọ́n wọ́n máa tọwọ́ bọ wàhálà. A fẹ́ rán wọn níṣẹ́ ikú. Wọ́n dẹ̀ fẹ́ parun. Lórúkọ Jésù, ò ní bá wọn jẹ́ iṣu ṣe. Àmín Jésù. Ó má torí owó kó parẹ́. Ó má torí owó kẹ́jẹ̀ rẹ̀ ó wọlé. Má torí owó kó pokùnso. Gbogbo ẹni tó fi ènìyàn wà láyé wọn kì í kúkú dáadáa. Gbọ́ mi dáadáa. Ìwọ tá a bẹ̀ lẹ́bẹ̀ iṣẹ́. Yorùbá bọ̀ ó ní àìmọrí ọmọdé kọ ọmọrógùn kọ. Òun ló jẹ́ kó torí bomi gbóná. Wàá gbọ́ mi, ó nítorí bomi gbóná. Àmín Jésù. Bùsáyọ̀, ó nítorí bomi gbóná. Àmín Jésù. Ṣé ẹ rí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àbí ọ̀rọ̀ Yorùbá nation? Àwọn kan ti dúró láti torí bomi gbóná. Àwọn kan ti dúró láti parun. Ọ̀rọ̀ Nàìjíríà ti débi pé àwọn kan fẹ́ ṣègbé ń bẹ̀. Àwọn ọba kan wà tí wọn ò ní gbúrò pé wọn ó jọba mọ́ láyé. Àwọn ìjòyè kan wà tó jẹ́ pé wọn ò tiẹ̀ ní gbúrò wọn mọ́ láéláé. Àwọn olóṣèlú mi wà tó jẹ́ pé ẹ̀jẹ̀ wọ́n máa fi ra ilẹ̀ Yorùbá padà. Gbọ́ mi, ìwọ tá a rán níṣẹ́ ikú léni lórúkọ Jésù ò ní bá wọn jẹ. Àmín Jésù. Oh my God.
mo lóòní bá wọn jíṣẹ́ ìpè. Àmín Jésù. Abẹ́ àwọn kan lọ́ọ̀wẹ̀. Jésù sọ pé ó ní ó sàn ju ká má bí ju kó ṣègbé lọ. Ó jẹ́ kìlọ̀ fáwọn àbúrò ẹ̀. Ó jẹ́ kìlọ̀ fáwọn ẹ̀gbọ́n rẹ̀. Ó jẹ́ kìlọ̀ fún ìyá ẹ̀. Ó jẹ́ kìlọ̀ fún àǹtí ẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ tí wàá lágbára báyìí o. Ó ti fẹjú tótó. Ogun ọ̀run ti dé láti máa pa wọ́n dànù. Ìwọ tó rà bí àkọ́kọ́ ṣe. Mo lórí rẹ ò ní gbàbọ̀dẹ̀. Àmín Jésù. Gbogbo nǹkan tó ń lọ lẹ̀ yìí. Gbogbo ohun tí bàbá yín wí, àwọn bàbá òfò. Ṣé bẹ́ẹ̀ yín ni ìjọba yín dáa jù? Ìjọba Nebukadnesari. Ìjọba Fáráò. Ìjọba amúnisìn. Ẹ sáà ráwọn mùsùlùmí kan. Àwọn ẹlẹ́sìn kejì wa kan. Wọ́n mà kóra wọn jọ. Wọ́n ní Buhari must go. Ó gbúdọ̀ lọ ni. Ùgbẹ́ ẹ̀yin Kìrìsìtẹ́nì. Ẹ̀yin kóra yín jọ ń tiyín. Ẹ gbà Àbújá lọ. Bàbá yín lọ ń fa pẹ́ mú lọ́hùn. Ó ń fi fọtí mọ́tò gbówó wálé. Gbogbo ẹ̀yin pásítọ̀ olè. Ẹ kóra yín jà Àbújá. Ẹlẹ́ǹsà ní fásitì. Ẹ ò rí nǹkan gidi sọ láyé tí. Mo gbàdúrà. Àkókò sì wà fún yín láti ronú pìwàdà. Dúkẹ́ ṣègbé lọ. Ogun ọ̀run rán mi sí orílẹ̀-èdè Nàìjíríà lénìí. Hallelujah. Hallelujah. A rán mi sí orílẹ̀-èdè Nàìjíríà. A mà tún rán mi sí ẹ̀yin ọba. A rán mi sí ẹ̀yin ìjòyè. A rán mi sí ẹ̀yin ará ìlú. Iṣẹ́ t'Olùgbàlà rán mi. Ayẹyẹ ni ó jẹ́. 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 Olórí yẹn sọ pé a ó fèrìn jọba. Ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. A ó fèrìn jọba. Ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. A ó fèrìn jọba. Ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. A máa bọ̀ nílé. Ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. A ó fèrìn jọba. Ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Àti dákàrà olóyin. Ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ á ṣe bàlà nílẹ̀ o. Ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. A ó fèrìn jọba. Ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. A ó fèrìn jọba o. Ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Gbọ́ mi dáadáa gbogbo ìjòyè. Ẹ̀yin ọba. Ẹ̀yin ọmọ aládé. Ẹ̀yin gómìnà. Ẹ̀yin gbogbo olóṣèlú àbí ọlọ́jẹ̀lú. Ẹ̀yin pásítọ̀. Ẹ̀yin wòlíì. Gbogbo ènìyàn. Àfá ìmáàmù. Ọlọ́run rán mi sí yín. Hallelujah. Hallelujah. Mo lára rán mi sí yín o. Bíbélì sọ pé ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ. Bẹ́ẹ̀ni. Ègbé sì ni fún ẹni tí a tún fi rán tí kò sì tún jẹ. Bẹ́ẹ̀ni. Ok, ẹja bẹ̀rẹ̀ ń bí. Ẹ̀yin ìjọba Nàìjíríà. Ẹ jẹ́ ronú kẹ́ pìwàdà. Ìjọba Ọlọ́run kù dẹ̀dẹ̀.
ẹ̀san dé o. Ọlọ́run ló fẹ́ la ìrìn àjò yìí já. La ilẹ̀ wa kọjá. Káyé wa kò lè sùn o. La ilẹ̀ wa kọjá. Káyé wa kò lè dára. La ilẹ̀ wa kọjá. Káyé wa lè nítumọ̀. Ọba tó nílẹ̀ wà La ilẹ̀ wa kọjá. Gbọ́ mi dáadáa. Ogun ọ̀run fẹ́ la ilẹ̀ yìí kọjá. Bó bá wù ọ́ jẹ́ abọ̀rìṣà, bó bá wù ọ́ jẹ́ kìrìsìtẹ́nì, bó bá wù ọ́ jẹ́ mùsùlùmí, Ọlọ́run fẹ́ béèrè lọ́wọ́ rẹ báyìí. Ó tó gbé ayé yìí ṣe. Ṣé o rí jẹ́ ń bẹ̀rẹ̀ láti di gómìnà, ẹ̀yin rep, ẹ̀yin senate, Bíbélì sọ pé ìdájọ́ yín ti bẹ̀rẹ̀. Wọ́n ní ẹnikẹ́ni tó bá fi ibi san ire, wọ́n ní ibi kì yóò tán nínú ilé wọn. Oh yes. Ibi ti ṣetán àti wọ ilé yín báyìí o. Ikú àkúfà ti fẹ́ bọ́ sáàrin yín. Ikú tó máa pa ńlá tó máa pa kékeré. Wọ́n ló ti dé láti sọ̀kalẹ̀. Èmi ò mọ̀ bó ṣe fẹ́ pa yín. Bóyá àṣìta ìbọn ni. Bóyá bọ́ǹbù ni. Bóyá iná gan ló máa jó yín pa. I didn't know. Ṣùgbọ́n a ní sọ fún yín pé ikú ọ̀wọ̀wọ́ ó fẹ́ wọ House of Rep yín wá. Ikú ńlá gidi gan tààràtà. Mo rí nínú yín tó kú ikú ọ̀wọ̀wọ́ nínú ilé ìjọ àwọn aṣòfin. Nínú ilé ìjọ àwọn aṣòfin. Mo rí tí a rán ikú síbẹ̀. Ikú fẹ́ wọ ilé yín wá o. Èmi ò mẹ́ni tó jẹ́. Ṣùgbọ́n mo máa rọ̀ yín. Ẹ tètè yí padà. Ẹ padà nínú ibi yín. Pàápàá jùlọ ẹ̀yin aṣòfin tẹ́ ẹ jáde láti ilẹ̀ Yorùbá. Ikú ńlá ń bọ̀ wá. Ẹ̀yin aṣòfin tẹ́ ẹ lọ sí House of Rep. Gbogbo aṣòfin tó jáde láti Oǹdó, èyí tó jáde láti Ọ̀yọ́, èyí tó jáde láti Ọ̀ṣun, èyí tó jáde láti Àkúrẹ́ àbí láti Èkó, èyí tó jáde láti Kwara. Ọlọ́run ní kí n sọ fún yín pé ikú àìtọ́jọ́ ń bọ̀ lọ́dọ̀ yín. Ó fẹ́ pa yín pa ọmọ yín. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ò gbọ́, ó kù yín ó kọ lọ́rùn, ó sì kù èmi náà ó kọ lọ́rùn. Mo kéde rẹ̀, ikú ń bọ̀ wá. Gbàjàmíàmílà, mo ké sí ọ lónìí o. Ikú ń bọ̀ wá láti Kogi. Wọ́n lá máa mú méjì méjì nínú yín. Mi ò mú yẹ ẹyin tẹ́ ẹ wà ń bẹ̀. Ikú àìtọ́jọ́ ń bọ̀. Ẹ máa sunkún ara yín. Èmi ò fi yín rè. Bẹ́ẹ̀ sì ni kò sí gẹ́gùn fún yín. Mo ń sọ àsọtẹ́lẹ̀. Èyí tí ó mú yín tí ẹ ò mórí pa yín kéke. Orílẹ̀-èdè ìjọba Nàìjíríà, ẹ̀yin sójà Nàìjíríà, ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ̀yin civil defence, ẹ̀yin air force, ẹ̀yin navy, gbọ́ dáadáa, ẹ̀yin àmọ̀tẹ́kùn gan pẹ̀lú àti ọlọ́pàá, gbogbo fọ́ọ̀sì tẹ́ bá ti ń pera yín ní fọ́ọ̀sì, ẹ gbọ́ eléyìí dáadáa. Makuba Saite Kubainari Amatalia, ẹ máa gbọ́ dáadáa. Ẹ gbọ́ o, ogun tó fẹ́ dìde sí yín, ọwọ́ yín ò lè ká mọ́ báyìí. Àwọn kan ti lọ gbé ogun dìde. Wọ́n ti lọ rán àwọn ogun mercenary,
ìwọ tọ́mọ rẹ wà ń sójà ó jẹ́ gbàdúrà fún báyìí. ìwọ tọ́kọ rẹ wà ń sójà ó jẹ́ gbàdúrà fún báyìí. wọ́n máa pa yín bí ẹni paná fọ́nṣú. wọ́n máa pa yín gan o. ìṣubú ogun máa dìde. Bábílónì yín fẹ́ ṣubú. Sórí níbo ló ti ń bọ̀? Wọ́n máa sọ pé àwọn wá gbèjà orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ń bọ̀ wá gbèjà Nàìjíríà. Wọ́n ní wọ́n fẹ́ wá dá àwọn agbésùmọ̀mí dúró. Wọ́n fẹ́ wá stop àwa tá à ń ṣe agitator. Ṣùgbọ́n láì mọ̀ pé wọ́n máa pa kékeré. Wọ́n máa pa ńlá. Ó máa lágbára o. Èmi kéde rẹ̀. Mi ò fi bò rárá, n ò sì hide ẹ̀. Ọmọọba Abíọ́dún ló ń bá ẹ sọ̀rọ̀. Wò ó, mò ń kéde ẹ̀ báyìí. Ẹ tètè lọ gbáradì. Torí pé èmi ò wá mọ̀. Bóyá torí ẹ̀ gan lẹ́bọ̀dì àṣẹ pín tá a máa dúró báyìí ta tí a ti ẹ̀ ń béèrè fún. Jẹ́ kí n jẹ́ ó yé ọ. Mi ò gbàdúrà lé. Bẹ́ẹ̀ ni kò sì dẹ́rù bẹnikẹ́ni. Ṣùgbọ́n tá a rán mi, iṣẹ́ tá a bá rán ikọ̀ kì í pa ikọ̀ o. Yes. Iṣẹ́ tá a bá rán ikọ̀ kò jẹ́ kí ni? Kì í pa ikọ̀. Mo ń sọ tí mo rí fún ọ lé ní òru àná mọ́jú àárọ̀ yìí. Ìjà tó lé èyí tó lágbára gan. Àwọn ọ̀dọ́ máa tún kú gan ni. Àwọn ọ̀dọ́ máa ṣubú lójú ìjà. Ẹ̀yin ọ̀dọ́, ọ̀nà àbáyọ kan ṣoṣo lẹ́ni tí ò lè jẹ́ kẹ́ ẹ ṣubú lójú ìjà. Òun ni ká ẹ má gba owó olóṣèlú tí wọ́n ń gbé bọ̀ yìí. Owó tẹ́ ti kójọ yìí. Àyàfi ká ẹ má gbà o. Gbogbo ilé tó bá gbà, gbogbo ọ̀nà tó bá gbà, ìpẹ́yín kékeré máa wọ̀ bẹ̀. Mi ò ṣépè bẹ́ẹ̀ ni n ò gẹ́gun. Mo sọ tí Elédùmarè ọba tó dá ayé dá ọ̀run rán mi. Ẹ má jẹ májèlé. Oh my God. Bí mo ṣe kéde ti ilé Sunday Igboho nìre tá a fi hàn mí o. Èní ọjọ́ kejì nínú oṣù kẹwàá. Ìran yìí dẹ̀ máa bẹ̀rẹ̀ nínú oṣù tá a wà yìí ni. Kì í ṣe oṣù tó ń bọ̀. Kì í ṣe January. Kì í ṣe December. Inú oṣù kẹwàá yìí ni wọ́n sọ pé yóò bẹ̀rẹ̀. Náà wọ́n ogun ọ̀run yẹn sọ fún mi pé àwọn fẹ́ sọ̀kalẹ̀. Mo kà á fún ẹ lánàá. Sátánì fúnra ẹ̀ olórí ogun náà ń bọ̀. Ẹni tó fi Jésù hàn. Dákun ó pokùnso kẹ́yìn ni o. Èmi wí fún ọ. Tí mo bá rí solution, màá sọ fún ọ. Ń bá rí ọ̀nà àbáyọ, màá kúkú wí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo kéde rẹ̀. Kí ọmọ tèmi, kí ọmọ tiẹ̀, kó má bàa ṣubú. Ìdí tí gbogbo ọ̀dọ́ ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí o. Gbogbo ọ̀dọ́ pátá. Wọ́n tó bá lábúrò lọ́kùnrin, tó lábúrò lóbìnrin. Ẹ má ní owó wa ní o. Ẹ má ní owó wa ní o. Ẹ má ní owó wa ní o. Èmi ò mọye tó fẹ́ bẹ̀rẹ̀ sí pín. Mi ì sì mọ bá ṣe fẹ́ pín. Ṣùgbọ́n wọ́n ti gbé owó yẹn. Wọ́n fẹ́ máa pín. Bẹ́ẹ̀ bá ṣe ń gbowó yẹn. Bẹ́ẹ̀ ni wàhálà dé bọ̀. Owó tán náà yá. Owó COVID-19. Wọ́n náà fẹ́ wá pín owó yẹn fún yín. Owó oúnjẹ tẹ́ ẹ̀ jẹ ní last 2 years. Ọdún tó kọjá oṣù 6 sẹ́yìn. Wọ́n náà fẹ́ wá compensate yín padà láti pín owó. Ṣùgbọ́n ẹ mọ̀ pé ìparun bọ̀ nìyẹn. Tẹ́ ẹ bá ti gbowó yẹn. Mọ́mì ó ti ta ẹlẹ́dàá rẹ̀. Ẹni tó ta ẹlẹ́dàá rẹ̀. Ó pokùnso kẹ́yìn ni o. Wàá rí pé ìṣẹ́ tí aṣọ rẹ̀ là ń ṣe.
ṣùgbọ́n ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Ìgbọràn sàn ju ẹbọ rúrú lọ. Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Ìgbọràn sàn ju ẹbọ rúrú lọ. Ẹ kéde rẹ̀ sí gbogbo gúrùpù pátá. Òun ni mi ò ṣe ṣe ní voice ni mo ṣe jáde nínú ìrìn àjò yìí káàkiri ayé gbogbo. Ẹ bá mi pín sí gbogbo ènìyàn. Má mà tẹ́wọ́ gbowó òfò. Gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ ń jókòó káàkiri. Èmi ò ní ẹ má ṣòṣèlú yín o. Ẹ ṣe dáadáa. Ẹ tẹpá mọ́. Ọlọ́run yóò pín yín lérè. Ṣùgbọ́n ẹ má jẹ májèlé owó tó ń bọ̀ yìí. Ẹ kọ owó yìí fún àwọn ìjọba yìí. Ẹ lé òfẹ́ owó COVID-19 yìí. Ó máa gágágá o. Ó máa lélélé o. Ṣùgbọ́n kìkì ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ràn. Ó ní ẹ fi ọjọ́ àgùntàn sí àmì sí ẹnu ọ̀nà náà. Ikú yóò ré yín kété. Àrùn yóò ré yín kété. Ẹ rí pé mi ò fàdúrà bẹ̀rẹ̀ ètò yìí lénìí. Bó ṣe ń gbé mi nínú. Mo ti béèrè káàkiri ohun tá a lè ṣe. A ti béèrè lágìjù lénìí. A ti béèrè lójú pópó. A ti béèrè ní kọ̀rọ̀. Mo ń fọkàn gbàdúrà. Ọkàn mi ń pòrúurú sí tí mo rí yẹn. Ó ní agbára gan o. Wọ́n ti múra tẹ́ o láti jìjà yẹn. Ṣé ti Sierra Leone? Òun lórí. Ṣé ti Liberia? Òun lórí. Ti Libya tó ń lọ lọ́wọ́? Òun ló sì ń wò. Ti Israeli àti Iran, Iraq? Òun lórí. Àwọn tó ní ẹ má pariwo ogun. Ogun ń bọ̀. Ogun ò wá. Èmi ò mọ̀ ń pa ẹ̀. Ṣùgbọ́n tí mò ń kéde ni pé àwọn kan bọ̀ wá. Wọ́n ti rẹ́dì. Ẹ lọ gbàdúrà. Ọlọ́run nìkan ló lè yí padà. Ọlọ́wọ́ tí yí ọjọ́ ikú ẹni padà. Bó bá wù ó lòun ò ṣe mọ́. Bó bá wù ó ní kó má ṣe. Ìtẹ̀síláyé wa ó tó gan. Ọmọ Ọlọ́run yí ọwọ́ padà. Ìtẹ̀síláyé wa ó tó gan. Ẹ̀já o ẹ̀tún oògùn ní ọ̀rọ̀ wa. Ọmọ Ọlọ́run pààrọ̀ ọwọ́ kọ́wọ́. Hallelujah. Hallelujah. Wọ́n palẹ̀ mọ́ wàhálà. Wọ́n máa ń palẹ̀ mọ́ ibi. Ṣé o mọ̀ pé mo kà á fún ọ lánàá? Ọlọ́run lòun dá ire. Ó lòun sì dá ibi. Ṣé kò wá ṣòro nígbà tán ní àwọn ìjọba tí àwọn òun ló dára jù nínú ìjọba? Ṣé nígbà tán ní ìjọba tí wọ́n òun ní ìjọba tó kẹsẹ̀ járí jù? Ìjọba apanilẹ́kún, ìjọba wàhálà, ìjọba òṣè, ìjọba tí àwọn ọ̀dọ́, ìjọba mass burial. Hallelujah. Hallelujah. Kò sí àpèdà kan bẹ̀. Ẹ gbọ́ ọ̀tá ẹ̀sán tí ẹ fi jẹ́gẹ́ ju àwọn tó kù lọ. Èèyàn òkú tó eléyìí ní ìjọba Buhari. Àbí? Ṣebí èèyàn òkú rárá níjọba Buhari. Èèyàn òkú rárá o. Ṣùgbọ́n 2020 ló ń kú lójoojúmọ́. Ẹ ṣírò rẹ̀. Gbogbo ìgbà lockdown. Ẹ ń kó ìbọn kiri. Gbogbo ibi tán ti ní kẹ́ ẹ má lo fóònù sí. Ṣé wọn ò pààyàn bẹ̀? Ṣé wọn ò pààyàn bẹ̀? Ẹni bá fọwọ́ fa ọ̀ràn, òní ó forí gbé. Ẹ ń pa àwọn èèyàn bí ẹni pẹran. Ẹ dú èèyàn bí ẹni dú igi. Ẹ dẹ̀ ní ká má sọ̀rọ̀. Kò sí orílẹ̀-èdè tí wọ́n bá ń ta ìjẹ̀ sílẹ̀. But ẹ máa sọ̀rọ̀. Ó ní àwọn kan fi ìgbàgbọ́ wọn kìrìsìtẹ́nì wọn. Wọ́n fi ń fa wàhálà. Láyé ànábì wa àti Jésù Kristi. Ayé ìfẹ́ ni.
kó gba kó dìjà. Àwọn olóòṣà wà lákòókò náà, wọn ò mọ̀ dojú ogun kọra wọn. Ṣé ẹ̀sìn láwa torí ẹ̀ ń jà sí ni àbí ẹni tó bá sọ̀rọ̀ pé kówó jẹ? The most corruption country Nigeria ní nísìn. Tẹ̀dí embassy wọn ò fún wa ní kankan, wọn á dẹ̀ tún gba owó físà lọ́wọ́ ẹ̀ tí mọ́tò rẹ̀ takú sí títì, ìfọ̀kànbalẹ̀ ò sí, wàá máa wò fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ bíi pọ́ngbẹ́bọ̀n bọ̀ ni. A ò lè sùn ká forí lóṣùká, ara ò rọkùn, ara ò rọ adìyẹ, o ò lè rìn lálẹ́ mọ́ kó o rán ọmọ rẹ ń ṣẹ́ kó o máa yọjú wẹ̀yìn kùlé. Oríṣiríṣi wá ń ṣẹlẹ̀. Ike ọ̀dà gàrí kan 1,500. Oh yes. Àpò gàrí tí ò sẹ́ni tó ń jẹ tẹ́lẹ̀ tó jẹ́ wúrẹ́ ló ń jẹ gàrí. Èèpo pákí owó ni. Kókó gàrí owó ni. Oh yes. Gàrí olóòrùn gan ti tún wà báyìí. Bẹ́ẹ̀ni. Wọ́n á gba stáṣà rẹ̀. Wọ́n á gba gbogbo nǹkan rẹ̀. Bẹ́ẹ̀ni. Wọ́n á wá yan lóòrùn. Bẹ́ẹ̀ni. Ẹ̀bà tá ń fomi gbígbóná tẹ̀. Wọ́n dẹ̀ tún rò lórí iná báyìí ni. Bẹ́ẹ̀ni. Ẹ̀rí kó ti lágbára gan. Bẹ́ẹ̀ni. Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀. Ayé yìí padà, onígbàgbọ́ lẹ́wọ̀n tí ó lè rè lọ́wọ́. Báwo ló ṣe lò ó? Ìgbésí ayé rẹ̀. Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀. Ayé yìí padà, onígbàgbọ́ lẹ́wọ̀n tí ó lè rè lọ́wọ́. Báwo ló ṣe lò ó? Ìgbésí ayé rẹ̀. Ọmọ 19 years á di miss wọn máa wá kiri. Àwọn ọba wa, àwọn yẹn fobìnrin ṣe pàṣípààrọ̀ ààfin. Bẹ́ẹ̀ni. Ayé tá a dẹ̀ wáyé náà ni. Tí obìnrin ò bá lówó lọ́wọ́ ọba ò ní fẹ́. Ọba wa ó wá fobìnrin ta káìtì. Àfi ọ̀hàn lénìí, àfi ọ̀hàn lọ́la. Kóyàwó jọ. Wọ́n ṣe kí ni o? Wọ́n kóyàwó jọ. Wọ́n kóyàwó jọ. Ó bá tẹ̀ tún kóyàwó jọ ni ò bá dáa. Ọmọ ọlọ́mọ tó lọ ṣiṣẹ́ nílùú òyìnbó ẹ lóun lẹ fẹ́fẹ́. Àwọn náà wá gbèrú kẹ̀rẹ̀ dání. Tó bá dọ̀là wọn á tún fẹ́ lòmíì wọn. Ẹ wá fi wọ́n ta káìtì. Ẹ dẹ̀ ní corruption sí. Ẹ ní ìjọba yẹn olódàádù. Ṣé ẹ mọ̀ pé láyé àtijọ́ ayé alábántà lọ bá ń jẹ? Ṣùgbọ́n èwo wá ni pé ṣé kóbìnrin ò bá lówó lọ́wọ́ kò wá lè lọ́kọ mọ́ báyìí. Ẹ̀rí páyé ti koríkodò. Àmàna tètè máa bọ̀ o. Àmàna tètè bọ̀. Àmàna tètè máa bọ̀ o. Àmàna tètè máa bọ̀. Ayé bàjẹ́ o. Àmàna tètè bọ̀. Ayé dàrú o. Àmàna tètè máa bọ̀. Àmàna tètè máa bọ̀. Ayé ti dàrú. O. Àwọn kan ń ké. Àwọn kan ń yọ̀. Ẹlẹ́kún sunkún. Àwọn kan ṣe kí ni? Wọ́n ń ṣèjì. Wọ́n yọ̀. Àwọn kan fọmọ fọ́kọ. Bẹ́ẹ̀ làwọn kan ń la pańpalagi mọ́tò ọmọ tiwọn. Àwọn ẹ lọ́ta. Àwọn àwáwà, àwájì, ọ̀táwẹ̀, àbí. Báwo la ṣe kọ́? Àwáwà, ọ̀tájì. Àwáwà, ọ̀tájì. Àwọn ojú mi ló jì. Tó bá jáde lọ sí gbòòrò, àwọn ọmọ wa ti dolóṣọ. Ọmọ dá 12 years old. Hallelujah. Hallelujah. A bá lọ sí a lọ ṣe prógàmù kan bì kan. A wálé ibẹ̀ la fẹ́ sùn. Ìgbà tá a máa wọ hòtẹ́ẹ̀lì yẹn. Ibi tá a fẹ́ sùn tó hòtẹ́ẹ̀lì àbí guest house lẹ́ńkù. Hòtẹ́ẹ̀lì ni. A bá fẹ́ sùn. Nígbà tó da lẹ́bí aago 12
náà bá káwọn ọmọ ródòròdò yìí wá wọ́n ní dáàdì ṣe nídìí ọmọge àbí. bẹ́ẹ̀ni. ó dì à ó bá yíjú sí mi dáàdì mo wà okay now ẹlẹ́jẹ̀ tútù lèmi now mo wá yíjú sí mi ó ní how old are you kò lè sọ̀rọ̀ mọ́ wá wò sàlẹ̀ àwọn ọmọ ọdún 12 wọ́n ń pe wèrè ní. ó fà pé òwúrẹ́ jìyàn. wọ́n ń pe wèrè ní. ó fi fún àgùntàn jẹ́ka. wọ́n ń pe wèrè ní. ó fọmọ lọ́sàn-án fọmọ ènìyàn lóru. àwọn náà nìyẹn. àwọn náà lolóṣèlú wa tó bá rí jẹ́ tí wọ́n ń ṣe ní àwọn ọ̀rẹ́ ń tà àwọn bíbí gòtẹ́ẹ̀lì yẹn àwọn ọmọ kéékèèké yìí náà fi ń ṣe fàájì. wọ́n ń pe wèrè ní. ó fà pé òwúrẹ́ jìyàn. wọ́n ń pe wèrè ní. ó fi ta àgùntàn jẹ́ka. wọ́n ń pe wèrè ní. ó fẹ̀sí lọ́sàn-án gbọmọ ènìyàn lóru. wọ́n wá gàn wọ́n ọmọ kékeré ẹ̀ ń pè wọ́n wèrè kí wèrè wọ́n ń fi oògùn bá àwọn ọmọ yín sùn. wọ́n ń ra ọjọ́ ọ̀la ayé àwọn ọmọ wa. wàá máa gbọ́ wọn pé Yorùbá no dey pay money but Hausa dey pay big money. bẹ́ẹ̀ni. Mami, they will now be telling you Yorùbá no dey pay money Hausa dey pay money. wọ́n fowó kí dẹ̀ sọ́wọ́ wọn náà fi ń dó wọn o. àwọn dọ́là tó ń sẹ́ndì sí mọ́mí ẹ̀ dọ́là tó ń sẹ́ndì sí pásítọ̀ ẹ̀ wàá wá yọ ìdámẹ́wàá ń bẹ̀ wọ́n á ti yọ nínú ẹ̀ wọ́n á fi ṣe kí ni ara ẹ̀ bá wọn sùn. òun náà máa gbà àwọn búrúdì ṣéǹjì. ṣé ẹ rí àwọn nǹkan wọ̀nyí ó da ayé rú Sódómù àti Gòmórà ò tí ì ṣe tẹ́lẹ̀ yìí. oh yes. tí iná jó wọn run. bẹ́ẹ̀ni Olúwa parun. ẹ ń lo ògo àwọn ọmọ ọlọ́mọ. ẹ̀yin náà dẹ́dẹ̀ ṣòfin o ẹni tó bá ti bá ọmọ underage sùn kan lọ hangi ẹ̀ kan gbé sí life sentence èyí tẹ̀ ń ṣe ní kọ̀rọ̀ǹkọ́ adẹ̀ ń pe wèrè ní. fà pé òwúrẹ́ jìyàn. à ń pe wèrè ní. wọ́n fi ta àgùntàn jẹ́ka. ẹ̀yin fi ta àgùntàn jẹ́ka àwọn kan wà ń ta wọn ò rí kankan jẹ adẹ̀ ń pè yín wèrè. mami ṣé wèrè wa ni wọ́n ṣé àwọn house of rep ṣé wèrè ni wọ́n. wọ́n mọ nǹkan tó ń ṣe. wọ́n mọ tí wọ́n ń ṣe. èrè mi ń bẹ pẹ̀lú mi gẹ́gẹ́ bí olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ti rí. bẹ́ẹ̀ni. a máa san fún un. bẹ́ẹ̀ni. àṣepamọ́ kan ò sí àṣegbé kan ò sí. àṣepamọ́ ló wà. àṣepamọ́ ló wà o. gbogbo tó o bá ṣe láyé wàá jèrè ẹ̀. bẹ́ẹ̀ni. ṣùgbọ́n wo ẹni tó o máa bá rìn ayé ṣòro. ẹ̀wẹ̀ ni a bá rìn o ayé ṣòro. ayé ṣòro ká tó bá rìnrìn àjò ó yẹ ẹni tí a bá lọ o. apaniwà nílé apaniwà lọ́nà káwé ní bá rìn o ayé ṣòro. Yorùbá torí owó. Yorùbá torí owó. Yorùbá torí owó. Owó àpèkánukò. Owó àpèkánukò. Jẹ́ ní ẹ lọ́wọ́ má jẹ́ ní ẹ lọ́rùn. Àbí? Owó àpèkánukò. Owó pépà. Pépà lówó. Pépà Bíbélì sọ pé aṣiwèrè ń kó ọrọ̀ jọ. Kò mẹ́ni tó fẹ́ lò. Nígbà tí kò mẹ́ni tó fẹ́ lò. Àwọn olówó ànádà wọ́n ti kú wọ́n ti lọ. Owó ìbá ti níyì tó. Owó ìbá bá níyì o. Tó
tó bá ṣe pé olówó lè fi àpò iyọ̀ kan ṣe bẹ̀ kan tán lẹ́ẹ̀kan ṣoṣo owó ìbá mi nìyí o tó bá ṣe pé olówó lè jẹ màálù kan tán lẹ́ẹ̀kan ṣoṣo owó ìbá bọ́ nìyí o orí kó lóhùn mi jọ̀dá lọ èrè kí ni fún ènìyàn ó jèrè gbogbo ayé yìí ó ṣẹ́mi rẹ̀ nù ọ̀bọ̀ o. Èrè wo ló jẹ́ ń bẹ̀? Àdá. Ikú ló pin ohun gbogbo. Bẹ́ẹ̀ni. Ikú ló pin ohun gbogbo. Bẹ́ẹ̀ni. Bó o lówó. Bó o lówó bẹ́ẹ̀ni o. Ikú ló pin ohun gbogbo. Bó o lọ́lá bẹ́ẹ̀ ní láyé. Ikú ló pin ohun gbogbo. Bó o bímọ bẹ́ẹ̀ bí láyé o. Ikú ló pin ohun gbogbo. Bó o kọ́lé kọ́. Bó o dẹ̀ kọ́. Bó o kọ́lé bó o dẹ̀ kọ́. Ikú èrè ohun gbogbo. Bí Tinubu ṣe wà lẹ́nu yẹn tó owó Lagos State gbèrò lẹ́ni tá ń na bí ẹni ná pépà tá fi ń sọ ẹ̀mí rẹ̀ rọ̀ ọjọ́ ikú rẹ̀ ni ò tí ì dé. Bẹ́ẹ̀ni. Bí Buhari máa ló jẹ pọ́ìsì kò jẹ pọ́ìsì ẹ́ńjì ló wà nú ẹ̀ kì í ṣe ẹ́ńjì ọjọ́ ikú rẹ̀ ni ò tí ì tó. Bẹ́ẹ̀ni. Sanwó-Olú bó ṣe wà yẹn ọjọ́ ikú rẹ̀ ni ò tí ì tó. Oh yes. Wòlíì ọmọ ọba ọjọ́ ikú rẹ̀ ni ò tí ì tó. Oh yes. Gbogbo wa là ń daṣọ ikú. Oh yes. Gbogbo wa náà là ó lọ. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n gbogbo aládágbádá kú. O tó o bá ṣe láyé. Ayé lọ́jà. Ọ̀run nílé. Ayé lọ́jà. Ọ̀run nílé. Ayé lọ́jà. Ọ̀run nílé gbogbo wa. Ọ̀run là ń lọ. Mo máa jèrè iṣẹ́ mi. Màá jèrè iṣẹ́ rẹ̀. Nígbà náà la máa sọ pé áńgẹ́lì gbé bàbá lọ sọ́run rere. Ó ní áńgẹ́lì gbé bàbá lọ sọ́run rere. Àbàṣọ fẹ́lẹ́lẹ́. Aláṣọ fẹ́lẹ́lẹ́. Aláṣọ fẹ́lẹ́lẹ́. Aláṣọ fẹ́lẹ́lẹ́. Áńgẹ́lì ló gbé bàbá lọ sọ́run rere. Àti gbé bàbá rere. Àti gbé bàbá rere. Àti gbé bàbá rere. Bẹ́ẹ̀ la máa gbé mi, a máa gbé ọ. Bẹ́ẹ̀ni. Kí ló wá ń wáyé má yà sí? Kí ló ń wáyé má yà sí? Ilé ayé ilé asán. Òmúlẹ̀ mọ́fò. Tinubu ṣe ó kú. Bẹ́ẹ̀ni. Buhari ó kú. Bẹ́ẹ̀ni. Àbọ̀ ẹni kú. Oh yes. Ọba kú. Abíọ́lá kú. Oh yes. Yar'Adua kú. Oh yes. Abacha bó ṣe lélelélele àwọn náà kú. Oh yes. Tó pẹ́ lọ́jọ́ kan Ọbásanjọ́ ó lọ. Oh yes. Bó jẹ́ bọ́ra inú igi tó yóò lọ. Oh yes. Jésù kú. Oh yes. Ànábì náà lọ. Bẹ́ẹ̀ni. Àwọn àfa ńlá lágbàá nìdá ṣé wọn ò kú. Oh yes. Àwọn àfa blala. Ọbádáre dà. Ó ti lọ. Aya Babalala. Ó ti lọ. Ọ̀ṣọ́fà. Ó ti lọ. Mósè Orímọládé. Ó ti lọ. Ẹ wálẹ̀ ò ní lọ. Yàrá gbogbo wa la náà lọ kọ́lọ̀ ń ó fọgbẹ́ mi wá ogun ni ṣùgbọ́n ó gbèrè tó ṣe sáyé ó gba èrè rẹ̀ nígbà tí Jésù bá dé ohun tó ṣe láyé yìí kò gbé òfin pamọ́ fọ́run ni. A ó gba èrè rẹ̀ nígbà tí Jésù bá dé ohun tó ṣe láyé yìí òfin pamọ́ fọ́run ni. Ó gba èrè rẹ̀ nígbà tí Jésù bá dé ohun tá a ṣe láyé yìí kò gbé àfipamọ́ sọ̀run ni. Ó gba èrè rẹ̀ nígbà tí Jésù bá dé ohun tó ṣe láyé yìí àfipamọ́ sọ̀run ni. Gbogbo ohun tó ṣe láyé ó tọ́jú ẹ̀ sọ̀run ni. Bẹ́ẹ̀ni. Màmá tó ń gbọ́ mi ohun tó ń ṣe láyé yìí ó ń tọ́jú ẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Tó o bá bímọ tẹ́ ẹ fìyà jẹ lọ́jọ́ kan ibi tó wà ń nì ni ó ti wá bá ọ. Bẹ́ẹ̀ni ìwọ tó fọmọ tuntun bọ orí náà. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ fọmọ ọlọ́mọ ẹ dájọ́ lọ́jọ́ kan ó kéré
jèrè rẹ̀. Bẹ́ẹ̀ni. Àwọn ìyá bẹ̀ ìyá jẹ. Àwọn kátẹ́rẹ̀ rẹ̀ dídájọ́ wà lọ́fíìsì olóòní gbọ́. Olóòní gbọ́ o ò ní gbà àfi kó o bá rẹ̀yìn ẹ̀. Mami wàá kú. Bẹ́ẹ̀ni. Ọ́fíìsì ní máa rẹ̀yìn akọ̀wé. Bẹ́ẹ̀ni. Yóò fi yín lẹ̀. Ká fi ọ́ lẹ̀. Pásítọ̀ tó máa gbàdúrà gbà. Olúwa lù pa dákùngbà jẹ́ ẹ̀mí mọ́ gbé mi Jésù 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 ẹ̀mí mímọ́ fàyà fàyà dáì ó kú. Bẹ́ẹ̀ni. Ó ṣe kí ni? Ó kú. Ó kú. Ọ̀run nílé. Ọ̀run nílé gbogbo wa o. Ayé lọ́jà ọ̀run nílé. Ọ̀run nílé. Ayé lọ́jà. Ọ̀run nílé. Ayé lọ́jà. Ọ̀run nílé gbogbo wa. Má rò pé èèyàn ò rí ọ. Òṣèkà tán yí dóborí. Bọ́ba ayé ò rí ọ. Tọ̀run rí ẹ̀. Tọ̀run wù ọ́. Bó pẹ́ láyé bó pẹ́ o. Ikú lè rí ohun gbogbo. Bó o bímọ láyé bó o dẹ̀bi rárá. Ikú lè rí ohun gbogbo. Pẹ̀lú bó dẹ̀ ní. Ikú lè rí ohun gbogbo. Ẹ ṣe wá ronú pìwàdà. Ikú lè rí ohun gbogbo. Ẹ ṣe wá ronú pìwàdà. Kẹ́ ẹ wá wò ó pé ìyà ń jẹ àwọn èèyàn. Kẹ́ ẹ yé ṣẹ̀sín kẹ́ ẹ lẹ́ ń ṣẹ̀sìn. Kẹ́ ẹ lé ṣẹ̀sín kẹ́ ẹ lẹ́ ń ṣèjọba. Ẹsẹ̀ mẹ́fà. Ìjọba tẹ́ ń ṣe ìjọba ikú. Kàbá àtẹ kójọ ọ̀run àpáàdì ní gbogbo yín lọ. Bẹ́ẹ̀ni. Ẹ̀jẹ̀ yín yóò wẹlẹ̀. Ogun ọ̀run yóò dìde sí yín. Bẹ́ẹ̀ni. Ẹ̀yìn ìkan wò títí àwọn ọba wèrè wọ́n bá wò títí wọ́n ní wọ́n fẹ́ jẹ bá aṣòfin. Gbọ́dọ̀ ti gbọ́. Ní jẹ́ bẹ́ẹ̀. Bá aṣòfin ṣé èèyàn ní jẹ́ báwọn. Ogun ni. Ogun ló dé bá wọn. Kí bàbá ó dàgbàdàgbà nínú ìtàn Yorùbá bá aṣòfin. Ó jẹ́ ọ̀rọ̀ àná ààrẹ ọ̀nà kakanfò gan tẹ́ ẹ̀ tí ì jẹ́ àmọ́ ibi tó mórí lé. Ẹ̀ tó wá fẹ́ jẹ bá aṣòfin. Ẹni ẹlẹ́ni ó ti yàgbẹ́. Òfin tó fẹ́ ṣe o. Ó fẹ́ bá aṣòfin. Òfin tí ń bo. Òfin tó wà ń bẹ̀ tí ò gbé ìrandíran ẹ̀. Òfin tó wà ń bẹ̀ tí ò rí ṣe. Òfin wọn ṣòfin apààyàn. Wọ́n ṣòfin fún bàbá wọn Buhari. Pé kó kílẹ̀ sọ àwọn Fúlàní ajínigbé. Kó sọ wọ́n lórúkọ pé tẹ́lọ́rìsì ni wọ́n. Wọn ò rófin ṣe. Kò dá wọn lóhùn. Àwọn agbófin ṣubú gbófin lulẹ̀. Èèyàn kan wá wò sùnsùn. Ẹ ṣe wá láìkí owó yìí bàbá yìí. Ó mà máa kú ó dẹ̀ fàyè ilẹ̀. Bẹ́ẹ̀ni ilé ayé alẹ́ asán. Èwo ni ká máa ra fìlà mórí. Ká máa tán bá dẹ̀ kówó ń fún àwọn dádì wa náà tán. Àwọn ọmọge náà wàá fi kó. Ẹ rí rádarà dáfa. Dákun máa bá ń láìkẹ́ máa lọ́ọ̀fù ẹ̀ oje. Ọ̀rọ̀ ni a máa sọ̀hún. Gbangba làṣà tí wọ́n ń ta. Àbí àwọn ọmọ wọn náà sì wà ń fẹ́ ojú òtí wọn. Tán bá dẹ̀ gbowó bá sọ̀rùn ọ̀hún tàbí owó kí náà ń pè é. Owó bá aṣòfin wọn tán. Tán fẹnu kẹnu. Ẹ tó fẹnu kan Jésù lẹ́nu. Bàbá sáà mà pé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní kó bọ̀ lọ́wọ́ rẹ nù. Kò kúkú dùn mí. Ẹ lójú tì. Because tó wá jẹ́ pé lójú tì ní kì í sí mi tí ìgbọ́ tí ń jẹ́ bá sọ̀run. Bá kílẹ̀ tí ẹ̀ ń pè é. Bá aṣòfin. Bá aṣòfin. Nínú Bíbélì. Bá aṣòfin. Bá aṣòfin àti ilẹ̀ Yorùbá. Ṣàgbọ́rí. Bá aṣòfin ọlọ́lẹ̀ kéwì yẹn ni. Ẹ̀yìn àwọn kan náà jẹ́ bàbá kan jẹ́ bá kọrin àbí bá sọ̀rọ̀ lórí rédíò. Bá kọrin. Bá ròyìn. Bá ròyìn. Bá ròyìn. Arákùnrin kan jẹ́ bá ròyìn. Àwọn náà tí wọ́n fẹ́ jẹ́ bá aṣòfin. Bá aṣòfin. Bá aṣòfin. Ṣébi náà wà ní jẹ́ bá gbàgbọ́ báyìí. Bá gbàgbọ́. Bá gbàgbọ́ ló dájú. Bá pásítọ̀. Bá pásítọ̀.
ẹ bá pàtẹ́wọ́ fún Jésù. Bá pásítọ̀ la fẹ́ jẹ́. Bá pásítọ̀. Bá kí náà fẹ́ pè. Bá pásítọ̀ la eyín yóò dá. Bá pásítọ̀ ò dá. Bá evangelist. Bá evangelist. Bá wòlíì. Bá wòlíì ni, bá wòlíì ló dá. Ok, ẹ já sí báyìí. Ìwọ máa fún ẹ ní Báṣọ̀rin. Báṣọ̀rin. Báṣọ̀rin náà dá. Bá gbọ́pàá. Bá gbọ́pàá. Ìjọba ọ̀run o. Ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. Ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. Ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. Ẹjọ́ máa ń bẹ lọ́rùn àròdákẹ́ o. Ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. Mo ní ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. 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 Ẹ má jẹ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. Oníṣẹ́ oró ènìyàn. Sìkàsìkà má gbàgbé ẹ̀san. Oyídòborí ó tàfà sókè. Ogúnnugún rẹ̀ kò ní jẹbọ ẹ̀san tó bá yá. Bẹ́nìyàn ò rí ọ, Ọlọ́run rí ọ. Bó pẹ́ bóyá o, wá kéré ẹ̀san bó pẹ́ bóyá o. ó máa gbẹ̀san tó o bá ṣe. wo dádì yín rèé ẹ máa wo àkókò nìkó ẹja kú mọ́ díjú ẹ ti rí ẹ bá wo dádì yín ẹ tún wo dádì yín lẹ́ẹ̀kan sí. owó ló gbọ́ dúró owó Lagos State. owó Lagos State àwọn bá ròyìn ọ̀yà àkókò nìkó ẹ̀yájọ́ ọlẹ́sẹ̀ ń ṣì wà ń bẹ̀. Alhamdulillah. Awaiting president àbí kí lẹ pé incoming president. Incoming president. Ó máa lọ jẹ́ family wọn. Oyè ìdílé dádì wọn. Lálẹ́ yìí ó dàbí àwàdà ṣùgbọ́n mo ti kéde tí Ọlọ́run mi rán mi sí yín. Ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. Ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. Ẹjọ́ máa ń bẹ lọ́rùn àròdákẹ́. Ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. Ẹ já sọ̀rọ̀ kékeré kan. Ṣùgbọ́n mo ti kéde tí Ọlọ́run mi rán mi sí. Ẹjọ́ ń lọ́rùn àròdákẹ́. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ kékeré kan. Ṣé ẹ rí tí ènìyàn bá jẹ èkútélé onídodo tí àwọn aráalé rẹ̀ kan bá ń bá wí torí ọ̀rí òru ni torí ọ̀rí ilé wọn ni ṣùgbọ́n kì í ṣe ọ̀rí Màmí Adénọ́lá ẹ̀rọ ànúgbà. àmín Jésù. Ẹ ò ní sọnù. àmín Jésù. Màmí Tóyìn orí yín ò ní gbàbọ̀dé. Àmín Jésù. Ẹ ò mà ní kú fọ́tayọ̀. Àmín. Ẹ rí i pé àdúrà tèmi kò le rárá. Yes. A ti gbà á fún ọ̀pọ̀ ènìyàn rẹpẹtẹ ká tó bọ́ síta. Bẹ́ẹ̀ni. A sì tún pẹ́ díẹ̀ níbi tá a yà. Yes. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn tó yẹ ká bá wí ṣé èdì la fẹ́ sọ pé ó mú àwọn Yorùbá àbá àwa tá à ń sọ̀rọ̀ la fẹ́ sọ pé èdì ń jà ẹ fi yèdénù ó kù díẹ̀ káàtó níbi tá a bá dé yìí báyìí bàbá Akíntóyè ti ń jà fitafita báyìí bàbá yẹn ò dákẹ́ ẹ wo ọjọ́ orí bàbá yẹn sí tèmi ó jìnnà síra wọn o bàbá yẹn ti ṣòṣèlú ní kankan tí mo fẹ́ kí gbogbo yín dìmú nìyẹn bàbá yẹn ti ṣòṣèlú ó mọ mùdùmùdù tó wà ń bẹ̀
ṣùgbọ́n kinní kan ni bàbá yẹn sọ tó wú mi lórí. Òun ni pé ó ní Ọlọ́run kọ sí òun lójú oorun. Àlá ni bàbá yẹn là. Ìran lórí o. Ó dẹ̀ dúró láti tún ọ̀run rẹ̀ ṣe. Ó dúró láti kẹ́sẹ̀ ẹ̀jẹ̀ járí nínú tí a pè sí. Mo máa ń béèrè ìbéèrè yìí. How do you hear about Yorùbá Nation? Báwo ló ṣe gbọ́ gan? Ta ló jìrere ẹ̀ fún ọ? Ta ló wàásù ẹ̀ fún ẹ? Ìwọ tó ń gbọ́ mi, ta ló wàásù ìrere ilẹ̀ Yorùbá fún ọ? Ta ló wàásù ẹ̀ fún ẹ? Ta ló wàásù ẹ̀ fún ọ? Ìwọ tó ń gbọ́ mi, olùgbọ́ mi, báwo ló ṣe gbà á? Báwo ló ṣe máa sí? Ṣùgbọ́n mo kí ọ o, gbogbo ẹ̀yin tẹ́ wà nínú gúrùpù pátá, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ administrator tẹ́ ń sọ̀rọ̀ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ fira yín ṣọyọ̀ kan. Mo gbálẹ̀ fún un. Ẹ sọ̀rọ̀ ayín di ọyọ̀ kan. Ẹ parapọ̀, ẹ di èṣùṣù ọwọ̀. Màmá, òun rèé o, kò ṣeé ṣẹ́. Òun rèé o, kò ṣeé ṣe kí ni? Kò ṣeé ṣẹ́. Kò ṣeé ṣẹ́. Ohun tí Buhari, mo ti sọ̀rọ̀ yìí fún yín rí. Ohun tí Buhari, Tinubu àtàwọn Gbàjàmíàmílà Tàbí kàmpé fún wa. ohun tán fi di gbogbo ilẹ̀ Yorùbá papọ̀ lélẹ̀. Ẹ ti rí èyí tó bá ti yọnu nínú yín pé wọn ò ní rí ọ̀nà lọ, wọ́n ní ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ̀ ń yọ. Ìgbálẹ̀ yìí náà dìpọ̀. Òun náà fi bá tilẹ̀ Yorùbá jẹ́. Ara wọn náà bàjẹ́. Tá a bá ti gbálẹ̀, wọ́n ní tá a bá gbálẹ̀ gbàtà, ibo náà darí ẹ̀ sí. Àtàlà darí ẹ̀ sí. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ, wọ́n dànù. Wọ́n ní tí ìgbálẹ̀ yìí bá ṣe é ṣẹ́, tó bá ti ṣe é ṣẹ́ báyìí, òun lè máa rí wọn mú. Ṣé ẹ mọ̀ pé irọ́ ni wọ́n pa? Wọ́n ṣe ra wọn ni. Ìgbà tán kọ́ umbrella lọ́jọ́ sí, tán lọ dáná sun àmàmá bẹ́ẹ̀. Òun lẹ tí PDP tí wọ́n fi bá wọn agbèjò ni. Àwọn ti fi bo òun èèyàn mọ́lẹ̀. Òbíríkítì ni ìkòkò dúdú nífẹ̀yìn ti gbó, òun ló ń bò gbé mọ́lẹ̀. Bíríkítì òun ló ń bò mọ́lẹ̀. Ṣùgbọ́n òun rèé o. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn, ọkùnrin àbí obìnrin, ọmọdé àbí àgbàlagbà, gbogbo ilẹ̀ Yorùbá pátá wọ́n máa sọ síta. Ohun tí a bá ti tú lé ní ogun ọ̀run ṣe kí ni? Ó ti tú. Wàá wá lọ wá ìgbálẹ̀ báyìí. Broom, boom, boom, broom, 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 broom. Ṣé mo gbà lóyìnbó? Broom. Ẹ béèrè lọ́wọ́ APC, ọmọ APC, ẹgbẹ́ APC, pé kí ni ìtumọ̀ ìgbálẹ̀ tán mú kiri? Wọ́n ní ẹ gbá wọn dànù. Sweep them away, but a máa gbá wọn. Àwọn ọlọ́mọ ṣe kí ni? A máa gbá Buhari, a máa gbá Tinubu, a máa gbá Gbàjàmíàmílà, a máa gbá Ọ̀ṣínbàjò, a máa gbá Sanwó-Olú, a máa gbá Mákindé, gbogbo àwọn lọ́balọ́ba a máa gbá wọn dànù. Gbogbo agbára kágbára tá ń lò lé wa lórí, a máa gbá wọn dànù. Gbogbo àwọn pásítọ̀ ìkà tán ràn wọ́n lọ́wọ́, a máa gbá wọn dànù. Àwọn àfáà ìkà ìmáàmù ìkà tán ràn wọ́n lọ́wọ́, a máa gbá wọn dànù. Àwọn babaláwo òfò tán ràn wọ́n lọ́wọ́, a máa gbá wọn dànù. Àwọn ènìyàn ìkà
ìwòsàn ṣùgbọ́n tẹ̀ ń gbọ́n tá à ń sọ tí gbogbo ìgbà ìkọ̀ọ̀kan lọ́mọ ń yọ lọ́wọ́ ń yọ ẹ máa yọ dànù. màmá yẹn ò bá mi ṣàmì ó wà láàrin wọn mo lé máa yọ dànù. wo kò sí bá a bá di ìdí ìgbálẹ̀ ẹnu yín máa gbó wọ́n ní ẹ gbó bí ìgbálẹ̀ tọ́lẹ́ẹ̀tì borí ìgbálẹ̀ a máa kán kankan a máa kán kankan àbùkù kékeré a máa kán kankan mami iṣẹ́ tẹ́ ṣe rèé iṣẹ́ yẹn lágbára díẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo ènìyàn ó ṣiṣẹ́ yìí. Psalm 35 kí ló wà bẹ́ẹ̀ kí mo pè é. Psalm 35. Psalm 35. ó wà ń bẹ̀ náà ẹ wọ. ta ló mọ̀ èmi mọ̀ ẹ mọ̀ dápẹ́ Psalm 35. orin Dáfídì. orin Dáfídì. èèyàn kan lórí àtẹ́gùn yìí kó bá ń ka n tó bẹ̀rẹ̀ Psalm 35 jáde. Plead my cause, O Lord, with them that strive with me. Fight against them that fight against me. Take hold of shield and buckler, and stand up for my help. Draw out also the spear, and stop the way against them that persecute me. Say unto my soul, I am thy salvation. Let them be confounded and put to shame that seek after my soul. Let them be turned back and brought to confusion. Reverse my heart. Let them be as chaff before the wind, and let the angel of the Lord chase them. Let their way be dark and slippery. Let their way be dark and slippery. And let the angel of the Lord persecute them. Yes. For without cause have they hide for me their net in the pit, which without cause they have digged for my soul. Let destruction come upon him and unawareness. Hallelujah. And let his torí àkókò yẹn. Mami nínú ọjọ́ kẹwàá oṣù kẹwàá ẹ jẹ́ kí ọkùnrin ó ní ìgbálẹ̀ kan ẹ jẹ́ kí obìnrin ó ní ìgbálẹ̀ kan ọjọ́ kẹwàá ní kí mo pè é. ọjọ́ kẹwàá nínú oṣù kẹwàá kọkùnrin ó ní ìgbálẹ̀ kan kóbìnrin ó ní ìgbálẹ̀ kan gbogbo ẹgbẹ́ gúrúùpù gbogbo ẹ bá ń polówó rẹ̀ mami tó o bá mọ̀ pé o fẹ́ràn lé Yorùbá kí o lọ ká bá borí wọn mami bá ń ṣí ọ̀rọ̀ yìí bá ń fẹnu rẹ sọfẹ lomi gbogbo èèyàn tó bá mọ̀ nípa ń para adé ẹ mami rẹ ràgbálẹ̀ àwa náà afẹ́ di APC afẹ́ flush wọn. lọ́jọ́ kẹwàá nínú oṣù kẹwàá yìí áńgẹ́lì Ọlọ́run fẹ́ bà iṣẹ́ ìgbálẹ̀ wọn jẹ́ gbọ́ mi ó ní Olúwa yóò gbógun ti àwọn tí ó ń gbógun tì mí fìjà fún àwọn tí ó ń bá wa jà di asà àti àpáta rẹ̀ mú kí o sì dìde fún ìrànlọ́wọ́ wa ìrànlọ́wọ́ mi ìrànlọ́wọ́ rẹ. ìrànlọ́wọ́ gbogbo wa. Fa ọkàn rẹ yọ pẹ̀lú kí o sì dá àwọn níṣẹ́ inúbíni mi wí fún ọkàn mi pé èmi kò ìgbàlà rẹ èmi kò ní ìgbàlà rẹ. Bẹ́ẹ̀ni kí wọn kí ó lè dààmú kí a sì ti àwọn tí ó wà ọkàn mi ní ojú kí wọn ó sì mú wọn padà kí a sì dààmú wọn tí ń gbèrò ìpalára mi. Mami gbogbo ìpalára gbogbo ènìyàn ni wọ́n ń gbèrò ìpalára mi wọ́n ń gbèrò ìpalára mi wọ́n ń gbèrò ìpalára Lady K wọ́n ń gba ti Sunday Igboho. Mami wàá ka Psalm 35 yẹn ó lágbára díẹ̀ in 9 times lẹ́ẹ̀mẹ́pẹ́ mo pé 9 times lẹ́ẹ̀mẹ́sàn. You will now look for a knife kí náà ń pè Yorùbá ọ̀bẹ àbí àdá tó mú dáadáa. You will now start cut it from up to down. Pieces it. Olóyìnbó ló sọ bẹ́ẹ̀. gẹ̀ẹ́sì wẹ́wẹ́. Gẹ̀ẹ́sì wẹ́wẹ́. Mami, it's not useful. It's not by the one you started using. Don't use the one that you are using in your house. Ó léwu púpọ̀. Má fi ètò ti fi gba ilé rẹ o. Má lọ ra tuntun. Ra tu ìdálẹ̀ tuntun. Èèyàn kan lè pé mẹ́ta eléyìí sì àpè báyìí wàá tún bù ú
kẹfà lè pín oore ìgbálẹ̀ ẹ flush wọn dànù. Ẹ gbọ́ ni ṣé kí n sọ̀rọ̀ ẹ̀ fún yín délẹ̀délẹ̀ kí n sọ̀rọ̀ gbálẹ̀ fún yín délẹ̀délẹ̀. Wọ́n ní màrìwò ní yọ lórí ọ̀pẹ láàárọ̀ kó má dọ̀sán aṣubú ẹ̀. Màrìwò ní yọ lórí ọ̀pẹ láàárọ̀ tó bá yọ láàárọ̀ kó tó dọ̀sán á ṣe kí ni? Aṣubú. Gbogbo ẹ tó bá yẹ ìrọ̀lẹ́sẹ̀ kó tó dalẹ̀ wọ́n á ti kíìpù ẹ̀ alọlẹ̀ ìkan mìíràn ni ó máa wí. Ṣùgbọ́n irọ́ ni wọ́n pa. Ọlọ́run onímájẹ̀mú ti dé. Àwọn wo ló sọ pé kò sí ẹ̀rí? Ẹ̀rí wà bíi àtijọ́. Ẹ̀rí wà bíi tàtijọ́. Ọba ẹ̀rí wà bíi yípadà. Ẹ̀rí wà bíi tàtijọ́. Mo ní ọba ẹ̀rí wà bíi tàtijọ́. Ẹ̀rí wà bíi tìgbàanì. Ọba ẹ̀rí wà bíi yípadà. Ẹ̀rí wà bíi tàtijọ́. Ọba ẹ̀rí wà bíi tàtijọ́. Ọba ẹ̀rí wà bíi tìgbàanì. Ẹ̀rí wà bíi tàtijọ́. Hallelujah. Hallelujah. Àwọn akọrin mi ti mú nǹkan mímọ́ orin lálẹ́. Àbí Tinubu ti ṣàṣeyìn. Ara. Ọlọ́run jẹ́. Hallelujah. Ìṣẹ̀lẹ̀. Gbọ́ mi dáadáa. Ẹ̀rí ìgbàanì àpótí yẹn sì wà ń bẹ̀. Ó sì ṣetán àti tú gbogbo iṣẹ́ òkùnkùn àti iṣẹ́ ọwọ́ wọn. Bẹ́ẹ̀ni. Alágbára sì wà ń bẹ̀. Ẹ̀yin lẹ ò sí bàbá bíi tàtijọ́. Ọba mímọ́ ṣe kí ni ó sì ṣiṣẹ́ agbára. Ó sì ṣàbẹ̀rẹ̀. Àwa ń jókòó lójoojúmọ́ à ń gbàdúrà à ń béèrè agbára wọn. Ọlọ́run sì máa sọ agbára wọn dòfo. Àmín Jésù. Jẹ́ kí n tún wí lẹ́ẹ̀kan sí. Ọjọ́ kẹwàá nínú oṣù kẹwàá wá ìgbálẹ̀ kan ka Psalm 35 lẹ́ẹ̀mẹ́sàn-án sí. Tó o bá ti kà á sí tán dárúkọ gbogbo àwọn tó yẹ kó mọ̀ pé o lè dárúkọ lórí ilé iṣẹ́ 419. Wàá wá rẹ wẹ́wẹ́ ìmọ̀ wọn ò gbọ́dọ̀ jọ mọ́. Ètè wọn ò gbọ́dọ̀ jọ. Áńgẹ́lì apanirun pàdé wọn. Ó dẹ̀ máa pàdé wọn. Ẹ jẹ́ kí oṣó ṣe, ẹ jẹ́ kí àjẹ́ ó ṣe, ẹ jẹ́ kí abiyamọ ṣe, ẹ jẹ́ kí pásítọ̀ ó ṣe, ẹ jẹ́ kí wòlíì ó ṣe, ẹ jẹ́ kí ìmáàmù ó ṣe, ẹ jẹ́ kí pásítọ̀ ó ṣe, ẹ jẹ́ àjọ jùmọ̀ ṣe. Hallelujah. Hallelujah. Ẹ rí i pé a ó borí ogun. Àmín Jésù. Mo ní ẹ rí i pé a ó borí ogun. Àmín Jésù. A máa borí ogun. Àmín. Ṣé o máa borí ogun? Àmín. Màmá yẹn ó borí ogun. Àmín. Ó yá borí ogun. Ó yá borí ogun. Ogun tó jà ọ́ tó ń ja ọmọ rẹ lọ borí ogun náà. Àmín Lọ Jésù. borí ogun náà. Àmín. Lọ borí ogun. Àmín. Ogun ilé rẹ. Àmín. Ó yá borí ẹ̀. Àmín. Ogun ilé bàbá. Àmín. Ó yá borí ẹ̀. Àmín. Ogun ilé ìyá. Àmín. Ó yá borí ẹ̀. Àmín. Ogun àìní. Àmín. Kúrò nú ayé rẹ. Àmín. Ogun àríjẹ. Àmín. Kúrò nú ayé rẹ. Àmín. Ogun àìsàn. Àmín. Ilẹ̀ gbé mi. Àmín. Ilẹ̀ gbé mi. Àmín. Ilẹ̀ gbé mi. Àmín. Ọ̀nà ńlá fún ọ. Àmín. Ọ̀nà ńlá fún ọ. Àmín. Ọ̀nà ńlá fún ọ. Àmín. Kó lọ rí jẹ. Àmín. Lọ rí mu. Àmín. Lọ rí ná. Àmín. Lọ rí lò. Àmín. Ọlọ́run o. Àmín. Pèsè fún wa. Àmín. Pèsè fún wa. Àmín. Pèsè fún wa. Àmín. Ọlọ́run Àmín. pèsè fún wa. Àmín. Nínú oṣù yìí. Àmín. Ó yá pèsè. Àmín. Olúwa pèsè. Àmín. Olúwa pèsè. Àmín. Olúwa pèsè. Àmín. Ó yá pèsè. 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 Ó yá o. Sílẹ̀. Sílẹ̀. Nínú ìgbè. Nínú owó. Lọ́wọ́ sọ. Lọ́wọ́ àjẹ́. Ó yá o. Ẹnikẹ́. Akọ́sẹ̀. Akọ́lẹ̀. Sunday. Ìgbòho. Akọ́lẹ̀. Tọ́lẹ̀. Ó yá. Jáde. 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 Olùrànlọ́wọ́. Ìdè báyìí. Ìdè báyìí. Ìdè báyìí. Olúwa. Túwọ́lẹ̀. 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 Olúwa. Túwọ́lẹ̀. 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 Jáde. Ọ̀nà. Ìrègbè. Nínú ayé. Ó yá. Jáde. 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 Lórúkọ Jésù. Ó yá. Jáde. Àmín Jésù. Gbogbo èpè àti ẹ̀gún tá a sán sí ọ. Gbogbo èpè ẹ̀gún tó bá yé rẹ rìn.
mo wí tàṣẹ ó yá jáde Àmín Jésù. ó yá jáde Àmín Jésù. ẹkún ilé bàbá jáde Àmín. fáyé rẹ̀ lẹ̀ Àmín. fáyé rẹ̀ lẹ̀ Àmín. ayé ọkùnrin Àmín. fáyé rẹ̀ lẹ̀ Àmín. ayé obìnrin Àmín. fáyé rẹ̀ lẹ̀ Àmín. ẹ̀gún o Àmín. jáde Àmín. lórí ilẹ̀ yìí Àmín. jáde Àmín. jáde Àmín. jáde Àmín. jáde Àmín. ẹ̀gún o Àmín. jáde Àmín. lórúkọ Jésù Àmín. ó yá jáde Àmín Jésù. ìwọ tá a ti fẹ̀gún sáyé rẹ pé ò ní ṣe rere Olúwa o. ìwọ tá a ti kọ ẹ̀gún sí ìran rẹ pé kó wà bákan náà Ayérayé o. látẹni lọ atú ọ sílẹ̀ Àmín Jésù. mo ní atú ọ sílẹ̀ Àmín Jésù. tèmi bá fọwọ́ kàn Iṣẹ́ tí a sọ̀rọ̀, bèmí bá fọwọ́ kan. Iṣẹ́ tí a sọ̀rọ̀, ara mi ó yá gágá, ara mi ó yá gágá. tèmi bá fọwọ́ kàn o. Iṣẹ́ tí a sọ̀rọ̀, èmi bá fọwọ́ kan. Iṣẹ́ tí a sọ̀rọ̀, èmi bá fọwọ́ kan. Iṣẹ́ tí a sọ̀rọ̀, ara mi ó yá gágá, ara mi ó yá gágá. wàá múra láti ṣàmì báyìí a fẹ́ gbàdúrà jẹ́ kí àmì àti lọ́ọ̀fù rẹ àti gbogbo ohun tó bá máa tẹ̀ máa tẹ̀ a máa gbàdúrà yẹn láàrin ìṣẹ́jú 2 sí 3 àmì rẹ sá kó máa sán bí ara orúkọ Jésù Àmín Jésù. orúkọ Jésù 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 ẹ̀mí mímọ́ ẹ̀mí mímọ́ Olúwa ẹ̀mí mímọ́ ẹ̀mí mímọ́ Olúwa ẹ̀mí mímọ́ ẹ̀mí mímọ́ Olúwa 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 sọ̀kalẹ̀ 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 Jésù sọ̀kalẹ̀ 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 ìdèrò ọyá o ìdára ìdè ọkùnrin ọyá o yádànù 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 ìdàríjẹ ìdàrímù ìdàríná ọyá o ọkọ ọmọ ọyá o yádànù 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 alágbá túsílẹ̀ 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 gbogbo èdè túsílẹ̀ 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 lórúkọ Jésù túsílẹ̀ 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 Olúwa túwọ́ o ìgbèkùn ìgbèkùn àjẹ́ ẹ̀mí mọ́ túwọ́ sílẹ̀ túwọ́ sílẹ̀ túwọ́ sílẹ̀ túwọ́ sílẹ̀ túwọ́ sílẹ̀ túwọ́ sílẹ̀ Olúwa túwọ́ sílẹ̀ túwọ́ sílẹ̀ túwọ́ sílẹ̀ túwọ́ sílẹ̀ ọ̀yá o láyọ̀kùnrin láyọ̀bìnrin ọ̀yá o ẹlẹ́dàá túwọ́ sílẹ̀ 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 láyọ̀kùnrin láyọ̀bìnrin ọ̀yá o oṣooṣẹ́ àjẹlẹ́yà ní òkúta ṣe ẹ̀mí mọ́ fínájò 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 ìdí ara ìdí ẹ̀mí ọ̀yá o fínádàn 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 ẹgúnlé bọ̀ ẹgúnlé yà ọ̀yá o lórí rẹ parẹ́ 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 Olúwa parẹ́ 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 ọ̀nà rẹ kó làbàá Olúwa lànà fún ọkùnrin lànà fún obìnrin lànà fún nóòtù kọ́ba ọ̀yá o ṣe rere lórúkọ Jésù ṣe rere ọjọ́ ọ̀yá o ṣe rere ìwọ tá a ti kọjọ́ ikú fún Olúwa yí padà. Àmín Jésù. ìwọ tá a ti kọjọ́ ikú fún ó yá yí padà. Àmín Jésù. mo gbàdúrà Olúwa yí padà. Àmín Jésù. ó yá yí padà. Àmín Jésù. mo sọ̀rọ̀ àṣẹ jáde ẹ̀mẹ́mẹ́má lórúkọ Jésù iná agbára ẹ̀mẹ́mẹ́má ó yẹ kó wọ inú ilé rẹ lọ. Àmín Jésù. gbogbo ọkàn tó ń gbọ́ mi lẹ́nìí lórúkọ Jésù ìdí ayé rẹ kó gbiná dà. Àmín Jésù. ogun tó dá ìṣeré rẹ dúró kó gbiná dà. Àmín Jésù. látẹ̀ni ọ̀nà kó là fún ọ. Àmín. ajẹ́ ilé yín ni ò dúró oṣó ilé yín ló dúró èmèrè ilé yín ló dúró tó láti kọ́pọ̀ òní ṣe rere látẹ̀ni lọ ó yá ọwọ́ iná bá. Àmín Jésù. mo ní ọwọ́ iná bá. Àmín. ọwọ́ iná bá. Àmín. ọwọ́ ogun Olúwa kó bogun ayé rẹ Àmín Jésù. kó bogun ayé rẹ Àmín. kó bogun ayé rẹ Àmín. ogun bíi Gòláyátì ó yá ṣubú Àmín Jésù. ó yá ṣubú Àmín. ogun bíi àjàgà jádànù Àmín. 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 gbogbo àìsàn lára ọmọ rẹ ó yá iná gbé Àmín Jésù. iná jó Àmín. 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 àwọn aninilára ilẹ̀ Yorùbá àwọn aninilára ilẹ̀ yìí ẹ̀mí mímọ́ o áńgẹ́lì ọ̀run máa pa wọ́n run Àmín Jésù. áńgẹ́lì ọ̀run dìde sí wọn Àmín. kéde ikú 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 wọn Àmín. àwọn agbẹ́bọjẹ́ ilẹ̀ Yorùbá ilẹ̀ gbé wọn mì Àmín Jésù. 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 mo tú gbogbo ìgbèkùn kí ìgbèkùn gbogbo ẹbọkẹ́bọ gbogbo sókósó gbogbo ìmọ̀kímọ̀ Olúwa tú dànù Àmín Jésù. Olúwa tú dànù Àmín Jésù. Olúwa tú dànù Àmín Jésù. Olúwa tú dànù Àmín. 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 ó yá lọ lálàáfíà Àmín Jésù. lọ ṣe rere Àmín. lọ ṣe rere Àmín. lọ ṣe rere Àmín. látẹ̀ni lọ ayé rẹ ò ní wà bákan náà Àmín Jésù.
látẹ̀ní lọ ayé rẹ ò ní wà bákan. Àmín Jésù. Kò ṣe rere. Àmín Jésù. Bẹ́ẹ̀ lógun ọ̀run wí. Àmín. Jésù náà agbára wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. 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 Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ọlọ́jọ́ ìbí inú oṣù yìí. Bóyá o ti ṣe tiẹ̀ lọ́ndì wà ní. Bóyá ọ̀ndì 30 ní tiẹ̀ ni. Lórúkọ Jésù, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Àmín Jésù. Ẹ̀yin títí yín ṣe oṣù kọkànlá, ẹ ó ra àánú gbà. Àmín Jésù. Ẹ̀yin títí yín jẹ́ oṣù kejìlá, ẹ ó rògo lò. Àmín Jésù. Ẹ ò ní kú dọjọ́ náà. Àmín. Ọlọ́run kó pèsè fún wa. Àmín Jésù. Ó sọ ní èmi, ó ní Olúwa ni yóò pèsè. Bẹ́ẹ̀ni. Olúwa ti ká lára ẹ̀ ni yóò pèsè. Oh yes. Nínú oṣù yìí, Ọlọ́run kó pèsè fún wa. Àmín Jésù. Tèmi, Ọlọ́run kó pèsè fún wa. Àmín Jésù. Bàbá Abraham, Ọlọ́run kó pèsè fún wa. Àmín Jésù. Olúwa kó pèsè fún yín. Àmín Jésù. Ẹ̀mí mọ́ kó pèsè fún yín. Àmín Jésù. Ta ló tún wà ń bẹ̀? Lórúkọ Jésù Táyọ̀, Olúwa kó pèsè fún wa. Àmín Jésù. Admi, Ọlọ́run kó pèsè fún wa. Àmín Jésù. Gbogbo àwọn ènìyàn mi wọ̀nyí, Ọlọ́run kó pèsè fún wa. Àmín Jésù. Ilé rẹ ò ní dáwọ́. Àmín Jésù. Wàhálà àánú gbà. Àmín. Gbogbo ibi tẹ́ ẹ bá dé, gbogbo ẹni tó wà lórí ìkànnì yìí lè ní, Ọlọ́run kó pèsè fún yín. Àmín Jésù. Mo nawọ́ àánú sí ìyá títí láyọ̀ yìí, Rachel. Lórúkọ Jésù, Ọlọ́run kó dá ọ lára. Àmín Jésù. Gbọ́ bí gbogbo ayé bá gbóhùn mẹ́lẹ́nẹ̀ẹ́, gbogbo ibi tó o bá dé tọmọtọmọ ìwọ obìnrin yìí, Ọlọ́run kó gbóhùn ẹ̀. Àmín Jésù. Ọjọ́ ayẹyẹ tó o mú síwájú kò ní dọjọ́ ẹkún. Àmín Jésù. Ọjọ́ ayẹyẹ tó o gbé síwájú kò ní dọjọ́ ọ̀fọ̀. Àmín Jésù. Ọjọ́ ìgbéyàwó yẹn ayé ò ní pa yín lẹ́kún. Àmín Jésù. Ẹni tó máa kó bá yín kò ní wá. Àmín Jésù. Mo ní ẹni tó máa kó bá yín kò ní wá. Àmín Jésù. Ẹni tó fẹ́ ta wọ́n lọ́fà kò ní wá. Àmín Jésù. Ẹni tó fẹ́ mú ayọ̀ ìgbéyàwó lọ kò ní wá. Àmín Jésù. Ẹni tó ti rẹ owó láti ná fún ọkọ àbí aya lórúkọ Jésù kó para rẹ̀. Àmín Jésù. Títí di ọjọ́ náà ìṣẹ̀lẹ̀ bí ò ní ṣẹ. Àmín. Lẹ́yìn ọjọ́ náà ìṣẹ̀lẹ̀ bí ò ní ṣẹ. Àmín. Ẹ ó ra àánú gbà. Àmín. Àlàbí wàá ra àánú gbà. Àmín Jésù. Mo ló máa ra àánú gbà. Àmín Jésù. Gbọ́ mo gbàdúrà lórúkọ Jésù wàá ra àánú gbà. Àmín Jésù. Ẹ ó ṣe rere. Àmín. Ajínrere Akínyẹmí ẹ ó rògòlò. Àmín Jésù. Ìpè yín ò ní di rárá. Àmín Jésù. Mo kí ìyá Sílò lórúkọ Jésù ẹ ra àánú gbà. Àmín Jésù. Lórúkọ Jésù ẹ ó ṣe rere. Àmín Jésù. Tèmítáyọ̀ wàá rògòlò. Àmín Jésù. Mo ló máa rògòlò. Àmín Jésù. Aisat Adémọ́lá ẹ rògòlò. Àmín Jésù. Bùsí Táyọ̀ wàá rògòlò. Àmín Jésù. Ibi gíga láyé ẹ ó débẹ̀. Àmín Jésù. Òkè Àlàbí Àtinúkẹ́ wàá rògòlò. Àmín Jésù. Ta ló tún wà ń bẹ̀? Lórúkọ Jésù ẹ ó rògòlò. Àmín Jésù. Gbogbo ibi tẹ́ ẹ bá dé láyé ẹ ra àánú gbà. Àmín Jésù. Jẹ́ ẹ máa rórúkọ ẹ torí àkókò yẹn ti ń lọ púpọ̀. Gbogbo ẹ tó bá wà ń bẹ̀ ẹ jẹ́ lórúkọ yín kí n lè fàṣẹ sí. Ìyá Júnior ẹ ò ní rí kú ọba. Àmín Jésù. Lórúkọ Jésù a ò ní fọmọ Nàìjíríà. Àmín Jésù. Ẹni bá lóun fẹ́ fọmọ sí ẹ̀rọ kó forí ẹ̀ gbé. Àmín Jésù. Ìgbé kòkùnkùn nílé yín Olúwa sọ́dọ̀ fún Àmín Jésù. ikú òjijì lórí ọmọ ó yá yí dà. Àmín Jésù. Ó yá yí dà. Àmín. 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 Ẹ ò ní sùn. Àmín. Ẹ ò ní sùn. Àmín. Àìsàn Àmín. jáde. Àmín Jésù. Bẹ́ẹ̀ lolúwa wí. Àmín. Àló tún wà ń bẹ̀. Máàmí Tóyìn lórúkọ Jésù ẹ ò ní kú fọ́tayọ̀. Àmín Jésù. Mo béèrè ẹ̀mí mi gúgùn fún yín Ọlọ́run kó fẹ̀mí gúgùn fún yín. Àmín Jésù. Ẹ ò dé ilẹ̀ ìlérí. Àmín. Lórúkọ Jésù ẹ ò ní sọnù. Àmín Jésù. Bẹ́ẹ̀ lógun ọ̀run wí. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. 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 Wọ́n tó ń tẹ lọ́ọ̀fù yẹn tó ń tẹ láìkì yẹn lórúkọ Jésù orí ẹ̀ ò ní gbà bọ̀dọ̀. Àmín Jésù. Ìwọ tó ṣí ọ̀rọ̀ yìí lẹ́nìí lórúkọ Jésù gbogbo ibi tó o bá dé ògo rẹ̀ á fọ́. Àmín Jésù. Bẹ́ẹ̀ lẹ̀mí mímọ́ wí. Àmín. Mo súre fún Àdùnní padà orúkọ orí rẹ̀ ò ní gbà bọ̀dọ̀. Àmín Jésù. Wàá rọ́nà lọ. Àmín. Àdùnní dayọ̀ wàá rọ́nà lọ. Àmín.
bọ̀dá Emmanuel ẹ rọ́nà lọ. Àmín Jésù. bọ̀dá Fẹ́mi Alibat ẹ rọ́nà lọ. Àmín Jésù. múlẹ̀ máa rógo lọ. Àmín. àrásàṣà ẹ rógo lọ. Àmín Jésù. Adéwálé Samuel wà á rógo lọ. Àmín Jésù. ẹ ò ní kú fọ́tò. Àmín. gbogbo àwọn fáǹsì orí ètò yìí ẹ rógo lọ. Àmín Jésù. gbogbo tó gbọ́ ọjọ́ àkọ́kọ́ rẹ̀ ẹ rógo lọ. Àmín Jésù. mú bọ̀ lórúkọ Jésù ayé ò ní pa ọ́. Àmín Jésù. tọmọtọmọ ò ní sọnù. Àmín. ẹ rà àánú gbà. Àmín. oṣù yìí ṣe ń lọ orí ilẹ̀ ò ní mọ́ kí ilẹ̀ ó má gbọ́ rẹ̀. ilẹ̀ òkun ò ní mọ́ kókun ó má gbọ́ rẹ̀. Oh yes. òkun aliyọ̀mọ́ ayérayé kó wọnú ilé rẹ̀. Àmín Jésù. kẹrù ògolo. Àmín. bẹ́ẹ̀ lẹ̀mí mímọ́. Àmín. bẹ́ẹ̀ lógún ọ̀run sọ. Àmín. Jésù náà agbára wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. hallelujah. Hallelujah. mọ́mí prógámù ń tẹ̀síwájú látọ̀la lọ. a ti parí ìsọjí ti ìṣẹ́ tí aṣọ rẹ̀ báyìí. ó tún dọdún tó ń bọ̀ lórúkọ Jésù wà péjú ṣe mi. Àmín Jésù. a fẹ́ lọ next week Friday. àwọn kan ti ń fi nǹkan tí wọ́n ránṣẹ́. a fẹ́ lọ fi èsì àdúrà yìí. a fẹ́ lọ fún àwọn aláìní bàbá aláìní ìyá nìkan. ìwọ náà lè ṣe tọ̀dọ̀ ẹ tó bá ti mọ bẹ̀ níbikíbi tó bá wà. kẹran opó lọ́wọ́ àtàwọn aláìní bàbá aláìní ìyá orúkọ Jésù bó o dẹ̀ ṣe ń ṣe ọmọ rẹ ò ní í da aláìní bàbá. Àmín Jésù. iṣẹ́ rere tó ti ṣe é ìwọ ló jèrè ẹ̀. Àmín Jésù. ẹni ẹlẹ́ni ò ní jèrè ṣọ́wọ́. Àmín Jésù. mo súre fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gbéwò wọlé ṣùgbọ́n tẹ́ ẹ ò tí ì rẹ́sì ẹ lọ gba èsì ayé. Àmín Jésù. mo súre fún gbogbo ẹni tó gbómi àti òróró lẹ̀ Olúwa kó yà á sí mọ́. Àmín. gbogbo ohun tẹ́ ẹ bá lo òróró àti omi yẹn fún mo nà pàṣẹ wòlíì sínú ẹ̀ báyìí lórúkọ Jésù kó wò sàn. Àmín Jésù. ó yá kó máa tú ìdè. Àmín. kó máa já ìdè. Àmín. kó máa bá ìsàn. Àmín. kó bá ẹ̀mí òkùnkùn. Àmín. ó yà ọ́ sí mi. Àmín. bẹ́ẹ̀ lórí o. Àmín. Jésù náà agbára wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. ó yá ó fẹ́ ṣe ìtọrẹ àánú àbó fẹ́ san ìdámẹ́wàá ọrẹ àti ọrẹ rẹ san tó bá dẹ̀ fẹ́ san ó lè pè mí kó gba nọ́mbà yìí lórúkọ Jésù wàhálà àánú gbà. Àmín Jésù. ó yá ó dẹ̀ fẹ́ ràn wá lọ́wọ́ fún dátà Ọmọ́táyọ̀ Ayọ̀ọ́lá lórúkọ Jésù orí rẹ̀ ò ní gbàgbọ́. Àmín Jésù. wàá rógolo. Àmín. wàá ṣe rere. Àmín. bẹ́ẹ̀ lẹ̀mí mímọ́ wà. Àmín. Jésù náà agbára wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. ẹ̀yin tí gbogbo orí Facebook tẹ́ ń wò wá ẹ ò ní ya wèrè. Àmín Jésù. ẹ̀yin torí YouTube ojú yín ò ní fọ́. Àmín Jésù. ẹ̀yin torí Instagram lórúkọ Jésù ẹ ó ra àánú gbà. Àmín Jésù. ẹ ṣeun púpọ̀ púpọ̀ ẹ kú àdúró tì fún ìsọjí yìí lórúkọ Jésù tí ẹ ní patient pẹ̀lú wa ẹ ò ní sọnù. Àmín Jésù. à ń padà sí normal program wa látọ̀la lọ lórúkọ Jésù Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín Jésù. ilẹ̀ Yorùbá nation Ọlọ́run á gbà fún wa. Àmín Jésù. DK Ọlọ́run á yọ wọ́n. Àmín Jésù. Ládélé Ọlọ́run gbé ọjà Àmín Jésù. Ọlọ́run tú ọ sí. Àmín Jésù. bẹ́ẹ̀ lẹ̀mí mímọ́ wí. Àmín. Jésù agbára wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí a ṣe ń lọ a ò tí ì polówó ilẹ̀ àti ẹni kí wọ́n láìní àwọn kan ń pè wá pé ẹ tẹ́ sọ̀rọ̀ a máa sọ torí ọ̀rọ̀ ìsọjí rèé but tó bá dọ̀la àwọn tá a ti ní nílẹ̀ advertisement wa à ń sọ fún gbogbo yín Jésù ni Olúwa orúkọ mi ò yí padà o ajínrere wòlíì ọmọọba Abíọ́dún ni mò ń jẹ́ ìjọ wa ní Great Chapel Ministry lórúkọ Jésù a ó jọ rí àánú gbà. Àmín Jésù. a ó sì jọ rógolo. Àmín. mo gbàdúrà fún àwọn ènìyàn wọ̀nyí ẹ ò ní tẹnu gbóbi ọ. Àmín Jésù. ẹ ò ní kú fọ́tayọ̀. Àmín Jésù. ọwọ́ ọ̀tá ò ní kàn yín. Àmín. alágbára yóò ní lágbára. Àmín Jésù. ilẹ̀ tí a ń tọrọ Ọlọ́run yóò gbà fún. Àmín Jésù. ó ní kẹ́ ẹ ṣe rere. Àmín. gbogbo ọkàn tó gbá mi rìnrìn àjò yìí kẹ́ ẹ ṣe rere. Àmín Jésù. wọ́n tán ti ra dátà àwọn bàbá wa ìyá wa tán ra dátà fún wa lórúkọ Jésù ọwọ́ yín ò ní kásá. Àmín Jésù. ẹ ó ṣe rere. Àmín. ìwòye ọdún tó ń bọ̀ ẹ ó dé ilẹ̀ Àmín Jésù. tẹ́ẹ̀dẹ̀ fẹ́ ṣe tí kò sí Ọlọ́run kó ràn yín lọ́wọ́. Àmín Jésù. tẹ́ ń jà fún ilẹ̀ Yorùbá lápapọ̀ lórúkọ Jésù Ọlọ́run kó máa jàjà sí. Àmín Jésù. Ọlọ́run kó wà pẹ̀lú ẹ̀mí. Àmín. wá jàjàngbara ẹ ò ní kú fọ́tò. Àmín Jésù. àṣìta ìbọn ò ní báyìí. Àmín. ìgbé ayé ò ní jí. Àmín Jésù. ní ọmọ iná ayé ò ní jó yín. Àmín Jésù. ẹ ò lọ lálàáfíà. Àmín. Prince Adéwùnmí orí rẹ ò ní gbà. Àmín Jésù. bó ṣe wọlé tí à ń lọ yẹn lórúkọ Jésù wàhálà àánú. Àmín Jésù. kò rí tiẹ̀ mú bẹ́ẹ̀. Àmín. bẹ́ẹ̀ lolúwa wí. Àmín. Jésù náà agbára wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. hallelujah méje sí ọba àwọn ọba. Hallelujah. Hallelujah.